Praise the Lord. The Lord bless us. I want to appreciate us and I want to welcome once again to this program, Ungodly Parenting. Raising godly children in an ungodly world. Ọmọ títọ́ ní ìlànà Ọlọ́run nínú ayé tí ò mọ Ọlọ́run. I want to welcome each and every one of us. My name is Tolulope Akinwole Solomon Ashirioluwa. I'm from Capstone Children, Young Persons and Caregivers Mission, also known as Capstone Mission. Capstone Mission, kì í ṣe ṣọ́ọ̀ṣì wa, kì í ṣe ṣọ́ọ̀ṣì. It is a non-denominational and it's not a church. Right, now shall we just pray so that we can start for today. Father, in the name of the Lord Jesus, we want to appreciate you for this moment. We thank you for another opportunity to listen to your voice. Take all the glory in the name of Jesus. Let your words come to us, Holy Ghost. Speak to us in the mighty name of Jesus. I captivate every thought to obedience in Jesus' name. In Jesus' mighty name, we have prayed. Amen. Praise the Lord. Today, I'll be talking on this topic. What is your testimony? Lori àkọlé tí mo pè ní kíni ẹ̀rí wa. Kíni ẹ̀rí tá a máa ní gẹ́gẹ́ bí ìyá àti bàbá nígbà tá a bá lè na ọmọ mọ́. Nígbà tí àwọn ọmọ bá kúrò lábẹ́ wa, àbí gbà tí àwọn ọmọ bá kúrò láàrin tí wọ́n bá kúrò nílé wa. Bóyá wọ́n wà ní school ni o, àbí wọ́n wà ní church ni o. Kíni àwọn ọmọ ń sọ nípa wa? Ẹ̀yin òbí tẹ́ ń gbọ́ mi ní ọ̀sán yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwa gangan ni àpẹẹrẹ fún àwọn ọmọ. Àwa gangan ni àwòkọ́ṣe fún àwọn ọmọ. Tí ìyá bá yàyàkuyà, ó dájú àfi tí ọwọ́ Ọlọ́run bá bá ọmọ náà máa ní láti yàyàkuyà ni. Tí bàbá náà bá dá yàyàkuyà, ẹ̀yin náà máa wo bàbá tó ń rán ọmọ láti lọ ragbó, tó bá dọ̀la kí lọ́mọ máa rà, á rà jùgbó lọ, á mu kólòs. Nǹkan tá a fẹ́ sọ lénìí nìyẹn, ṣùgbọ́n kí n tún tẹ̀síwájú ẹ jẹ́ ká sáré ka Bíbélì. Ká sáré wo ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 títí dé 2. Hebrew chapter 11 from verse 1. We're going to read verse 1 and we're going to read verse 2. I'll read. The Bible says, now faith is the substance of things hoped for, the evidence of things not seen. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. For by it the elders obtained a good report. Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà àtijọ́ ní ẹ̀rí rere. Ẹ má ṣe gbàgbé pé nǹkan tí mo sọ̀rọ̀ nípa rẹ̀ ni. What is your testimony? What will your children say about you? Or what are your children saying about you? Kí ni ẹ̀rí wa? Ǹjẹ́ àwọn ọmọ wò wá láti kọ́ ìṣe mọ́? Tó jẹ́ pé ẹlòmíì làwọn ọmọ lọ ń wò láti kọ́ ìṣe. Nǹkan tá fẹ́ sáré sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí nìyẹn. Ẹ má ṣe gbàgbé Bíbélì jẹ́ kó yé wa wípé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ìgbàgbọ́ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ń bí kì í ṣe ìgbàgbọ́ wá gbàgàrà wá gba gbùndú tó ń jẹ́ kọ́mọ kékeré mojú ẹni. Kì í ṣe ìgbàgbọ́ wípé Olúwa mo fẹ́ mọ́tò báyìí, Olúwa mo fẹ́ kọ́lé lọ́dún yìí, Olúwa kówó wọnú àkáǹtì mi. I'm not talking about the faith that you claim things, you claim mundane things, material things. You are claiming you are having the faith for miracle alert. I'm not talking about that. What I'm talking about is a faith, is the faith that gives you a good report. Mo ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tó ń fún wa ní ẹ̀rí rere. Lọ́sẹ̀ tó kọjá mo ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ pé tá a bá pèèyàn ní onígbàgbọ́, ìyẹn túmọ̀ sí pé ẹni yẹn ti kọ́kọ́ gba Jésù kó tó máa gbọ́. Bíbélì sọ pé kìkì àwọn tí ó bá gbà àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. A máa rí pé gbogbo èèyàn tó ń wá ṣọ́ọ̀ṣì ló sọ pé àwọn gba Jésù. Ṣùgbọ́n ìbéèrè tá a béèrè ni wípé ṣé Jésù ti gbà ọ́? Lóòótọ́ ló ń fẹnu jẹ́wọ́ Jésù, ṣùgbọ́n mò ń béèrè ṣé Jésù olùgbàlà ti gbà ọ́? Tó bá wá sọ pé Jésù gbà ọ́ là, á wá béèrè pé kí ni Jésù gbà lọ́wọ́ ẹ̀? Jésù ò kì í gbàyàn kó má gba nǹkan lọ́wọ́ ẹ̀. Á wá béèrè pé kí ni Jésù gbà lọ́wọ́ ẹ̀? Is your salvation genuine? Are you born again? Have you met with the Lord? That is the faith I'm talking about here. The patriarchs, they use this faith and they gain a good report. Even the apostolic fathers in the New Testament, they walk with this faith and they even gain a good report. And that is why the Lord Jesus Christ said, he said, if I come, will I meet faith on hearts? That's what I'm talking about. I'm not talking about this faith that it has become all these pentarascas. You claim cloth, you claim shoe, you claim money in your account, miracle alert. I'm not talking about those type of faith. I want a car, I want a Jeep, I want a Venza with color black, and I have the faith. No, I'm not talking about that.
I'm talking about the faith that gives you a good character in the presence of your children. That's what I'm talking about. A person can experience miracle and not be born again. A person can experience healings and not be born again. The reason why Jesus came to the surface of the earth is not to come and make us rich. It's not to come and make us prosper. Fine. But when you study the scripture of Matthew, the Bible says, his name shall be called Jesus, for he shall deliver his people from their sins. That's what I'm talking about. Orúkọ rẹ̀ la máa pè ní Jésù, nítorí pé yóò gba àwọn ènìyàn lẹ́la kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, á sì di èèyàn rẹ̀. Nígbà tí a bá gbà á, a gbọ́dọ̀ gba Jésù ká tó máa gbọ́. Tá a bá gbọ́ láì gbà, ìgbọ́kúgbọ́ la gbọ́. Ìyẹn túmọ̀ sí pé kò ní sí ìfihàn, òye ò sì ní yé wa lórí ọ̀rọ̀ Ọlọ́run. That's what I'm talking about. Èèyàn lè ka Bíbélì kó má yẹ, ṣé rí Bíbélì tá à ń gbé dání yẹn, ìwé ìyanu ni. Oríṣiríṣi èèyàn ló ń lò. Èèyàn túmọ̀ rẹ̀, ẹlòmíà túmọ̀ rẹ̀ sí ègbé ayé ẹ̀, ẹlòmíà sì túmọ̀ rẹ̀ sí rere ayé ẹ̀ ni. That's what I'm talking about. So I want us to understand this faith before we continue. The faith I'm talking about is the faith that will give you a good report. Òótọ́ ló ń lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ṣé ṣọ́ọ̀ṣì ṣe láyé ẹ̀ kọjá? Òótọ́ ló mọ̀ nípa àgbélébù, ẹlòmíì gan fi àgbélébù méje sọ́wọ́, èmi à ń fa àgbélébù méje sọ́rùn. Jésù sì kú lórí àgbélébù kan. Àgbélébù yìí ṣó ti láyé ẹ̀ kọjá. That's what I'm talking about. Ṣé ayé rẹ gangan ṣó fògo f'Ọlọ́run? What are your children saying about you? That's what we are talking about here. Ẹ ká sáré ka Bíbélì kan sí, ká ka Hébérù orí 13 ẹsẹ̀ 7. Hébérù orí 13 ẹsẹ̀ 7. Hebrew 13:7. Bíbélì wípé ẹ máa rántí àwọn tí wọ́n jẹ́ olórí yín, tí wọ́n ti sọ ọ̀rọ̀ Ọlọ́run fún yín, kí ẹ máa ro òpin ìwà ayé wọn, kí ẹ sì máa ṣe àfarawé ìgbàgbọ́ wọn. Àfarawé ìgbàgbọ́ ni Jésù ní ká máa ṣe. Ní Bíbélì ní ká máa ṣe, ẹ jẹ́ n kà lédè òyìnbó kó bá yé wa dáadáa. Remember them which have the rule over you, who has spoken unto you the word of God, whose faith follow, considering the end of their conversation. That's what we are talking about here. We are talking about this faith. Ìgbàgbọ́ tó gbà ẹ́, ṣó o lè fi lọ́mọ lọ́wọ́? Nǹkan tá ń sọ nìyẹn. Ìgbàgbọ́ tó ló gbà, kí ló gbà lọ́wọ́ ẹ? Ṣó ti gba èpè? Ṣó ti gba ìjà? Ṣó ti gba orin ayé? Ṣó ti gba igbó? Ṣó ti gba ọtí lọ́wọ́ ẹ? Ṣó ti gba àgbèrè? Ṣó ti gba panṣágà lọ́wọ́ ẹ? Nǹkan tá ń sọ nípa ìgbàgbọ́ tí mo ń sọ yìí ni. Ìwà tó wà lọ́wọ́ yín mà, ìwà tó wà lọ́wọ́ yín sà, ṣé ẹ lè fi lọ́mọ lọ́wọ́? Ayé àtijọ́ la máa kọrin àní ọmọ ní yóò jogún o. Àwọn bàbá wa máa ń kọrin yẹn gbà yẹn. Bíbélì tí mo ra o, Bíbélì tó rà yìí, ìwọ ọwọ́ rẹ yìí, ṣé ọmọ lè gbà lọ́wọ́ ẹ? Nǹkan tá ń sọ̀rọ̀ pa ẹ̀ ní. All this, the Bible says, considering the end of their conversation. When you study the patriarchs in the scriptures, you study the apostles in the Bible, you will see how they live their lives. But I'm asking you, this character that you have, where did you gain it? Tẹ́ bá bá mọ́ méjà, ìjà àjàdí máa ń jà. Gbogbo ará àdúgbò máa mọ̀ pé yé, ìjà ti wà nílé wọn lé ní, wọ́n ti mọ̀ pé ìjà ni. Ìjà àjàdí, a kì í fẹ̀mí onígbàgbọ́ kan ká fi gbé nǹkan. Daddy, wọ́n lè. Mommy, wọ́n lẹ́yìn gan burúkú jù. Bẹ́ẹ̀, ẹ sì pera yín lónígbàgbọ́. Kí n Jésù gbà lọ́wọ́ yín. Nǹkan tá ń sọ ni, kí làwọn máa wá sọ nípa yín? Ṣé rí, mommy àti daddy tó ń gbọ́ mi. Tí a bá fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi di àwọn ọmọ wa mú, Sátánì á kọ́ wọn ní kọ̀kúkọ o. Nígbà tẹ́yìn àti daddy bá ń jà, ìjà yẹn ẹ̀yin kọ́ ló ń bá wí o. Àwọn ọmọ yẹn gangan ni Sátánì ń ṣiṣẹ́ lórí wọn. When you and your husband are quarreling, when daddy and mommies are quarreling, the devil is working on their children. Why? Because during that period, there are a lot of distractions. They won't concentrate on their children. And the Satan will begin to work on their children. So, mommy àti daddy, mo ń béèrè ni. Bíbélì sọ pé ká máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Láìsí èyí kò sẹ́ni tí ó rí ìjọba Ọlọ́run. Mo wá ń béèrè àlàáfíà tá ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ǹjẹ́ ṣé à ń lépa rẹ̀ nínú ilé? Ẹ má ṣe gbàgbé pé nǹkan tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọmọ títọ́, ní ìnàlọ́ Ọlọ́run, nínú ayé tí ò mọ Ọlọ́run. Ẹ wáyé tá a wà ṣáyé gan mọ Ọlọ́run. Àwọn tó bá wà lórí social media, wọ́n á rí wọ́n ṣe ń fi àwọn ọmọ obìnrin bá ṣe ń rí. Tó ń fi ọmọ mi ṣe oògùn. Tá ọmọ mi ń yá yakuya. Ẹ̀rí bẹ́ẹ̀ lómi àṣẹ mugbó. Tẹ́lómi àwọn mi tiẹ̀ ń wá sórí online tó ń sọ ìsọkúsọ. Bẹ́ẹ̀ nínú ayé tá a wà ẹ́. Mo wá ń béèrè lọ́wọ́ wa mà sà. Báwo la ṣe wá tọ́mọ yè? Táwọn máa wá yàn tí wọ́n yanjú mọ́ wa lọ́wọ́ nínú ayé tá a wà yìí. Ayé tá a wà yìí ni àwọn ọmọ tí ń bú bàbá, àwọn ọmọ gan ń bú wòlíì, àwọn ọmọ ń bú ránṣẹ́ Ọlọ́run.
tẹ́rù ò dẹ̀ bà wọ́n nínú ayé tí ó bẹ̀rù Ọlọ́run yìí, báwo la ṣe tọ́mọ yè? Báwo ni ayé àwọn ọmọ wa ṣe wá ní ìtumọ̀? Tọ́jọ́ ọ̀la wa gan ṣe ní ìtumọ̀? Mo ń béèrè lọ́wọ́ yín dádì. Lóòótọ́ ẹ joyè nínú ìjọ, mọ́mì lóòótọ́ lọ joyè nínú ìjọ, aṣọ funfun gan lẹ̀ ń wọ̀. Lóòótọ́ ni Jésù sọ wípé ìbùkún ni fún àwọn oníwà funfun, ọlọ́kàn funfun, kì í ṣe àwọn aláṣọ funfun, kì í ṣe àwọn eléyín funfun. Mo ń béèrè mọ́mì àti dádì, lóòótọ́ lẹ́lẹ́ ti rí ìgbàlà, lóòótọ́ lẹ́lẹ́ ti gbàgbọ́, ṣùgbọ́n ìwà àti ìṣe tó wà lọ́wọ́ yín sà, ìwà àti ìṣe tó wà lọ́wọ́ yín mà, ṣójọ́ mọ́tọ́mọ́ Ọlọ́run ta lẹ fi ti yín jọ mọ̀ nínú Bíbélì? Ẹlòmíì abọ́kọjà lọ gbórógun á lọ gbódó, ẹlòmíì afẹ́ báyàwó já lọ yàdá. Mo ń béèrè sà, ibo lẹ ti rí ìwà yìí? Bẹ́ẹ̀ ẹ sì lọ ṣọ́ọ̀ṣì o, bẹ́ẹ̀ ẹ sì ké pe Jésù o. Lóòótọ́ ni Bíbélì sọ pé kì í ṣe gbogbo àwọn tó ń ké pe mi ní Olúwa Olúwa ni yóò rí ìjọba Ọlọ́run. Àwọn wọ̀nyí wọ́n fẹ́ ẹnu wọn súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. All right, let me quickly continue. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí àwọn ọmọ lè máa béèrè. Kí ni ẹ̀rí àwọn ọmọ wa? Nígbà tá a bá lè nà wọ́n mọ́, what will be our children's testimony when the beating days are over? What will be our children's testimonies when we cannot shout on them again? When they are leaving our abode, what will be their testimonies? How will you be remembered by your children? Kí ló fẹ́ jẹ́ káwọn ọmọ rẹ fi máa rántí rẹ? How do you want to be remembered by your children? Káwọn ọmọ sọ pé mọ́mú wa máa ń ṣe báyìí, dáàdù wa máa ń ṣe báyìí. How do you want them to remember you? Ṣé ẹni tẹ́ bá lọ school tẹ́ bá rí àwọn ọmọ? Ẹ rí ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ mi, tí wọ́n bá ń sọ̀rọ̀ òbí wọn láàrin ara wọn tó jọ̀rí àtọ̀rẹ́, ẹ lanu. Ọmọ mi ò gbádùn ìyá kò sì gbádùn bàbá ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá mi ò gbádùn ìyàwó, ìyàwó gan ò gbádùn bàbá, kò gbádùn ọkọ ẹ̀. So ẹ wá wo báwo ni ilé ṣe máa rí. Now, kí ni wọ́n máa sọ nígbà tá a bá lè nà wọ́n mọ́? Kí ni ẹ̀rí àwọn ọmọ wa? Kí ni wọ́n máa sọ? Ṣé wọ́n sọ pé dádì àti mọ́mì mi wọ́n kọ́ mi dáadáa? Àbí mọ́mì àti dádì wọ́n jẹ́ kí n mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi. They made me feel that I was loved. They thought with all their heart. Will your children say that about you, mommy? Will your children say that about you, daddy? That they are born again. Can your children say you are born again? Daddy, mommy, ṣé àwọn yín lè jẹ́rìí pé lóòótọ́ ẹ ti bá Jésù pàdé? Bí àwọn ọmọ kan tí wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní tó bá jẹ́ pé irú Jésù ni bàbá àwọn ń sìn, àwọn ò ní sin Jésù. Ìwà ni. All right? They are prayer warriors. Ṣé pé daddy àti mommy mi, wọ́n máa gbàdúrà, aládùúà ni wọ́n. Ẹ̀rí rere nìyẹn. Ẹ̀rí rere ni pé àwọn òbí mi wọ́n máa nífẹ̀ẹ́ Jésù. Èèyàn nífẹ̀ẹ́ Jésù kan máa rí pa ìlara ẹ̀. Right? Àwọn òbí mi gbogbo pàtì agbára wọn ni wọ́n sà láti jẹ́ kí n jẹ èèyàn, láti jẹ́ kí n jẹ́ ènìyàn. Àwọn bàbá mi kò ń sanwó school fees ọmọ, owó school fees tó bá gbọ́ báyìí ó gbéra. Ìyá ni ló ń kópa àṣà la máa yáwó lápò, bó ṣe ń yáwó lápò ló ń yáwó síìpù, oríṣiríṣi owó níyàwó ń yá káwọn ọmọ bá lè ṣoríire. Ṣùgbọ́n mo ń béèrè, daddy, are you giving your best to your family? Mommy, are you giving your best to your family? God is going to ask us. Táwọn ọmọ bá ń sọ báyìí, òbí rere lẹ jẹ́. Ṣùgbọ́n táwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí ń sọ báyìí pé my mommy doesn't have my time, my daddy doesn't have my time. Wípé tí ẹ ráyè fún wọn, ẹ bá ti iṣẹ́ alájàpá, má ti jí láàárọ̀ kùtùkùtù báyìí, ó dalẹ́ kó tó dé. Àwa fi àwọn ọmọ ipe kí àwọn tíṣà kó máa wo àwọn ọmọ, káwọn ọmọ ọ̀dọ̀ kó máa wo àwọn ọmọ. Wọ́n á ń béèrè, báwo lọmọ ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́ rere láti ara wa gẹ́gẹ́ bí òbí? Àwọn ọmọ yìí wò wá o. They are watching us. Ọmọ mi tó ya pòkì tó ya yakuya ní school lẹ́ni. Ọ̀dọ̀ bàbá rẹ̀ ló ti kọ́, ọ̀dọ̀ ìyá rẹ̀ ló ti kọ́. Teacher mi kígbe. Ọ̀dọ̀ ìyá ọ̀dọ̀ bàbá ló ti kọ́. Tọ́n bá ní ọmọ mi ò gbọdọ̀ pariwo ní class. Ẹ má pariwo, ẹ rí pé orúkọ ẹ̀ ló máa jẹ́ number 1. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa blame àwọn teacher ní school. Teacher yóò kọ́ ọmọ mi dáadáa ṣùgbọ́n mommy daddy ẹ̀yin náà ṣe kọ́ mọ́. That's what we are talking about. What will be their testimony? Mommy àti daddy wọn ò ní sùúrù pẹ̀lú wa rárá. Ẹ máa kígbe ni ó ti lo data mi, kò lo data mi. Why can't you ask your child that question? Ṣé wọ́n lo lò? Many of the time we ask questions from them. Let us give them benefit of doubt. Òbí mi àti bẹ̀rẹ̀ sí ní máa nà ọmọ bí ìbára. Ìgbà. Tí ẹ béèrè lọ́wọ́ ẹ̀ ṣé wọ́n lo ṣé wọ́n lo toilet tó flush. You just go and begin to pounce on them. All these children are complaining and they are tired of your impatience. You shout on them anyhow. All right? Look at this. They were always abusive. Gbogbo gba èpè ṣá.
èpè tẹ́yìn ò tiẹ̀ gbọ́ rí nígbà tí yàn bá ń sọ fún mi pé ayé ọmọ ẹ̀ ló máa kú dànù bí èlùbọ́ tọmọ bá wá ṣoríire á wá rántí ẹ mọ̀ pé gbogbo ìgbà tá a bá ń ṣẹ̀ka fáwọn ọmọ yẹn nǹkan kan wà nínú ọpọlọ wọn tó ń jẹ́ ẹ̀san tó bá yá wọn á gbẹ̀san ẹ̀ lára wa bó ṣe rere sọmọ ó gbẹ̀san ẹ̀ bó sì ṣe burúkú ó gbẹ̀san ẹ̀ ọ̀rá wọn ó rẹ̀ sàn ẹ̀ ọ̀rá wọn àbá tá èpè ṣá they were always abusive bí bàbá mi bá wọlé bá ó ti lè jó kẹ́rí èpè lọ́mọ àkọ́kọ́ mú lẹ́nu bẹ́ẹ̀ á sì wọṣọ lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday dádì bẹ́ẹ̀ bá ń lọ ṣọ́ọ̀ṣì náà ẹ jẹ́ àríwá ṣọ́ọ̀ṣì inú ayé yín ẹ jẹ́ kágbélébù láyé yín kọjá ẹ jẹ́ kí Jésù olùgbàlà ṣe láyé yín kọjá ẹ má jẹ́ káwọn pásọ̀ àti wòlíì kan ṣe lásán lórí ayé yín. Alright, let's continue. Some children will say their parents encourage exam malpractices. Òbí mi ló lọ ra answer script fọ́mọ ẹ̀ tá lọ ra question nígbà exam àwọn ọmọ yẹn ò gbàgbé o wọ́n rántí ipe tẹ́ bá mọ̀ mo ṣe pass wa ekimi mọ́mì mi ló lọ rà daddy mi ló lọ rà ẹ rárá kúra fọ́mọ tó bá yá ẹni ayé ọmọ ò dá àwa náà là ń kọ́ wọn ní kokúkọ táyé wọn fi rí bọ́n ṣe rí. All right, look at this. They engage in sexual immorality. Nígbà tí yóò bá ẹ mọ̀ oríṣiríṣi ìwà burúkú là ń ṣe lójú ọmọ ìmí fún ìmú àkókò ni ò lè gbà mí ọmọ mi àmú fóònù bàbá ẹ̀ á kàn máa fi fóònù ṣeré tó bá lọ síbi gálẹ́rì tó lọ síbi fídíò ìwòkuwò ni bàbá mi kó sórí fóònù mo ń béèrè lọ́wọ́ yín tó bá jẹ́ pé lóòótọ́ lẹ dàtúnbí ẹ jẹ́ kí fóònù yín náà dàtúnbí sà ẹ jẹ́ ó dàtúnbí nígbà tẹ́ bá gba kọ́ọ̀lù tẹ́ fi fóònù ìfálọ̀ tẹ́ mú ìró tówẹ̀ àti ọṣẹ ara yín tẹ́ ń sá lọ sí pálọ̀ kọ́ má bàa mú fóònù yín dádì torí Ọlọ́run kí ló wà ń bẹ̀ tẹ́ fẹ́ jẹ́ káwọn èèyàn rí. That's what we are talking about. Tó bá ní àgbà kí lẹ kó àyàwó báyìí ni a ní òní o àkóyawọ́ làgbàlagbà ń kó ṣùgbọ́n kò sẹ́ni tó lè gbọ́dọ̀ mú fóònù yín tó bá ṣèèṣì mú fóònù yín ìwòkuwò ìríkúri wọn mọ̀ rí ń bẹ̀ àti mọ́mì náà o àti mọ́mì náà kí ló wà lórí fóònù yẹn ní lóòótọ́ ẹ ti fàyè fún Jésù ṣùgbọ́n fóònù tẹ̀ ń gbé dání ẹ̀rọ àgbéká tẹ̀ ń gbé kání ṣóun gan ó ti dàtún bí bẹ́yìn ọba dàtún bí gbogbo nǹkan tó ní pátá ni ó dàtún bí àkókò ò ní gbà mí púpọ̀ ẹ wo àwọn ọmọ mọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ la dàtún bí ta ti fàyè wa fún Jésù tá a gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa ìwà wa máa fi hàn nínú ilé wọ́n sọ pé ọ̀pọ̀lọ inú rẹ̀ ò da ó ní wọ́n ní ọ̀pọ̀lọ ò da wọ́n ní òde mi lẹ̀ ń wẹ̀ ẹ̀rí inú mi ni ó mọ̀ pé bẹ́yìn bá ṣe rí bẹ́ẹ̀ náà nínú ṣe máa rí that's what we are talking about. Àwọn ọmọ mọ̀ o tó bá jẹ́ pé lóòótọ́ la ní Jésù tó bá jẹ́ pé lóòótọ́ la bá Jésù olùgbàlà pàdé àwọn ọmọ mọ̀ á kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ara wa náà. Àwọn ọmọ mi wa àwọn mi máa sọ pé daddy àti mommy wọ́n lọ sí church program they attend church programs but their lives are not worthy of the gospel. Wọ́n ní lóòótọ́ mommy àti daddy lọ program o fasting 7 days ṣe ìsọjí méje lọ́jọ́ méje wòlíì méje orí òkè méje gbogbo ẹ̀ ni mommy àti daddy ń lọ especially àwọn ọmọ mi ṣùgbọ́n pàpà síbẹ̀ bẹ́ẹ̀ ayé wọn ò fògo fọ́lọ́run àwọn ọmọ mọ̀ wọ́n mọ̀ o lóòótọ́ là ń lọ ṣọ́ọ̀ṣì lóòótọ́ là ń lọ ilé aládùúrà kiri ṣùgbọ́n ìwà làwọn ọmọ ń wò wọ́n ní pẹ̀lú bí mọ́mí ṣe jẹ̀jẹ̀dé láti ṣọ́ọ̀ṣì èpè ni wọ́n fi sẹ́nu pẹ̀lú bí dáàdì ṣe jẹ̀jẹ̀dé láti ṣọ́ọ̀ṣì orin ayé náà ni dáàdì ń jó ẹsẹ̀ ayé ni dáàdì ń gbé gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ ṣọ́ọ̀ṣì tá a lọ tí ò gbàgbàkúgbà lọ́wọ́ wa a kàn ń lọ lásán ni àwọn ọmọ sì ń wò kì í ṣe torí àwa sà kì í ṣe torí àwa mà torí àwọn ọmọ yìí ni wọ́n sọ pé they fight and quarrel over everything bá ọmọ mi ṣe máa sọ nìyẹn dádì àti mọ́mì ìjà ṣáá ni dádì tún ti dé mọ́mì tún ti bẹ̀rẹ̀ dádì tún ti dé mọ́mì tún ti bẹ̀rẹ̀ they quarrel over everything àwọn míì ti fún pásítọ̀ ní wàhálà tó ń bá ti pè bá wọn ní ìjà tún ti bẹ̀rẹ̀ lé wọn nìyẹn pásítọ̀ ti làjà ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ pásítọ̀ ti kígbe pásítọ̀ tún fi yín wàásù bẹ́ẹ̀ ẹ̀ fìjálẹ̀ ìjà tá a lọ ń yọ̀bẹ ìjà tá ń jà tá ń yọgò torí Ọlọ́run ìjà tá ń jà tá ń gbé blọọkù tá ń fọ́ blọọkù lórí ọkọ tá ń lọ fọ orógùn tá ń forógùn yọ tá ń fọ ọmọ odó lọ àpàrà alẹ́ nìní bẹ́ẹ̀ àwa náà là á lọ sí ṣọ́ọ̀ṣì ìjọ Sunday tá a máa kọrin tá a máa jó tá a máa kùlù bọ́ọ̀dì tá a là ń sàn dá mẹ́wàá à ń san rẹ ṣùgbọ́n ìwà wa ń kọ́ òun làwọn ọmọ ìwò o torí ẹ̀ láyé ṣe rí bó ṣe rí yìí mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá bí ilé bá bàjẹ́ orílẹ̀-èdè àbàjẹ́ sà bí ilé bá bàjẹ́ ṣọ́ọ̀ṣì àbàjẹ́ torí àwọn ọmọ mi gan ṣe gbọ́ràn ṣọ́ọ̀ṣì àwọn tó ń kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì ẹ̀mí wọn ti fẹ́ bọ́ torí ìwọ ọmọ mi kì í dẹ́ ṣe bẹ́ẹ̀ nǹkan tó rí ńlé ni
All right? They fight and quarrel over everything. Ìjà ṣáá ni daddy àti mommy. Mo ń béèrè mà, mo ń béèrè sà. Kí làwọn máa kọ́ lára wa? What will be their testimonies about us? Don't forget we have talked about the faith. By this faith, the apostles of old, the patriarchs of old, they obtained a good report. Ẹ̀rí wo la ní lọ́dọ̀ àwọn ọmọ? Ṣé ẹ̀rí rere ni? Àbí ẹ̀rí búburú? Mo ń rọ̀ wá ní àsìkò yìí, daddy àti mommy, tó bá jẹ́ pé ẹ ti bá Jésù pàdé, tó kàn jẹ́ pé ẹ kàn lọ ṣọ́ọ̀ṣì lásán ni, ẹlòmíà lóhun ti ṣe ìrìbọmi ẹlẹ́dẹ̀ ni. Bó ṣe wọnú omi náà wọ́n tó fà jáde náà gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Èmi ò sọ ìgbàgbọ́ I raise up my hand yo, mi sì sọ ìgbàgbọ́ wípé máa wí tẹ̀lé mi. Ìgbàgbọ́ yẹn kọ́ lèmi ń sọ. Èmi ń sọ̀rọ̀ gbàgbọ́ tó jẹ́ pé èèyàn á di ẹ̀dá tuntun, ẹ̀sìn lẹ́lòmíì gbé lọ́wọ́ kò di ẹ̀dá tuntun. Ìgbàgbọ́ tèmi ń sọ ní pé ìgbàgbọ́ tó máa sọ wá di ẹ̀dá sísun, tó máa jẹ́ pé ohun àtijọ́ tá à ń ṣe tẹ́lẹ̀ àní ṣe mọ́. Lóòótọ́ là ń ṣépè fún dádì, lóòótọ́ làwọn àti dádì ń jà ṣùgbọ́n àjà mọ́. Lóòótọ́ mò ń fi fóònù mi wòwòkúwò ṣùgbọ́n mi ì wò mọ́. Lóòótọ́ ni mò ń na ọmọ bí ajá, màá na ọmọ bí ewúrẹ́, màá na ọmọ bí ẹran. Bẹ́ẹ̀ mi wá ṣe bẹ́ẹ̀ mọ́. Mi kì í san school fees ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n báyìí mo ti wá ń san school fees ọmọ. Ẹlòmíì tó bá ti rí pẹlẹbẹ, ọkàn ò balẹ̀ mọ́, ṣe lára ẹ máa gbọ̀n, a máa gbọ̀n. Bẹ́ẹ̀ lómi bá dé obìnrin náà, ṣe lára ẹ máa gbọ̀n, lá máa gbọ̀n, á ti gbàgbé ilé. Ẹlòmíì gba sálárì kò rí nǹkan kan mú lọlé. That's what we are talking about. Àwọn ọmọ ń wo, our children are watching us. And I pray the Lord will change and transform us and transform our homes in the name of the Lord Jesus Christ. A gbàdúrà sí máa fi àyè sílẹ̀. Fún àwọn tó bá fẹ́ pè, wọ́n lè pè wọlé. Kàn pè sórí nọ́mbà yìí 081 444 19455. A gbàdúrà sí máa wá fi àyè sílẹ̀. Ká lè pè wọlé. Tá bá máa pè wọlé nọ́mbà ẹni ká pè sí o. Màá tún pè lẹ́ẹ̀kan sí 081 444 4 yẹn jẹ́ mẹ́ta 444 19455. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, we thank you. We give you praise for this word. Take all the glory in the name of Jesus. I pray for mommies and daddies that are listening to me. Lord, I pray your hand is upon them and their homes in the name of Jesus. May the Lord open our eyes in the name of Jesus. May the Lord lead us to the place of holiness and of power in the name of Jesus. I command the light of the Lord in that family. I rebuke every darkness in the name of Jesus. I release that family into the liberty of the Holy Spirit in the mighty name of the Lord Jesus. Thank you, Father. We love you. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ jẹ́ kí a pè wọlé 081 444 4 mẹ́ta 444 19455. Kó tó ti pé abẹ̀rẹ̀ sí ní gba ìpè. Ní Saturday tó ń bọ̀, next week Saturday, after environmental ní 11 o'clock ní àárọ̀, a máa ń ṣe program kan pẹ̀lú àwọn children and teenagers. School tá a máa ń lò ní St. Lawrence Nursery and Primary School. School yẹn wà lọ́nà New Inn Road ní iwájú Pavilion, Ekiti State Pavilion. All right? Ó dàbí pé kan ti wọlé. Hello? Ẹ káàsán máa o. Jésù ni o. Ọwọ́ Ọlọ́run wà lára yín lórúkọ Jésù. Gbogbo ọpá àti agbára òkùnkùn lórí ilé yín ó di asán lórúkọ Jésù. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo tún gbàdúrà fún ilé ẹ̀kan sí mọ́mì, àwọn ọmọ yín máa yàn, wọ́n máa yanjú. Ọlọ́run wá fi sí wọn lọ́kàn láti tọ́jú yín dáadáa. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ má jẹ́ ká gbàgbé next week Saturday, a máa ṣe program pẹ̀lú àwọn children and teenagers ní after environmental 11 a.m. ní St. Lawrence Nursery and Primary School. School yẹn wà ní ọ̀nà New Inn Road. Tí ẹ bá ti dé State Pavilion, opposite ẹ̀ ní kẹ́ ẹ wò, ẹ ti rí school yẹn bẹ̀. Then for counseling and spiritual help, bí ẹ fẹ́ ká gbà yín yànjú ni o, lẹ́yìn mọ́mí àti dádì wàhálà ti pọ̀jù fún yín. Ọkùnrin mi gan ti ronú pé àbí kò ń para o, ìyàwó mi gan ti rò pé àbí kí n para o, wàhálà arákùnrin pọ̀ yóò pa mí. Ẹ pè wá ká lè jọ sọ̀rọ̀ yẹn nítùbínùbí, Jésù sì gbògo. Ẹ pè nọ́mbà yẹn sí 081 61 53 48 15. Èmi gangan ni màá gbé
08161534815 ṣùgbọ́n nọ́mbà tẹ́ fi pè wọlé ní studio ó ní 081-4-19-455 ẹ pè wá, alright? Then àtúnṣe online. Hello. God bless you. Yes. Amen. Ọwọ́ Ọlọ́run wà lára yín lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run wà nílé yín lórúkọ Jésù. Gbogbo pàtí agbára òkùnkùn lórí ilé yín mo sọ di asán lórúkọ Jésù olùgbàlà. Ìgbàlà Jésù olùgbàlà kó wọnú ilé yín lórúkọ Jésù. Àwọn ọmọ yín àyàn máa yanjú wọn sì ṣoríire lójú ayé yín lórúkọ Jésù olùgbàlà. Ẹ ṣé, thanks for calling. Ẹ ṣé, thanks for calling ma. All right? Now, I'm a online Bible study for our teens and children. Ní every Saturday 7:30 p.m. and it is free. Ẹ jọ̀ọ́, ẹ pè number mi 081-61534815. School náà lè invite wa. Adúpẹ́ lọ́wọ́ àwọn school kan, àwọn Treasure House Kiddies Academy, Bishop International Academy, and St. Lawrence Metro College. Adúpẹ́ lọ́wọ́ wọn. Màá máa fẹ́ ilé ìṣe àṣelọ. A máa gbọ́ orin Matthew West àti Ekwa Choir Singing Birds. Ẹ má gbàgbé orúkọ mi, òun ni Tolúlọpẹ́ Akínwọlé Àṣírí Olúwa. The Lord bless you. See you next week.